بسم الله الرحمن الرحيم. الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله الله أكبر الله أكبر. أنه لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله. فيا ربنا في أرضي وسمائي ويا سيدنا في أرضي وسمائي. محمد يو مامي لارا أولا محمد يو مامي لارا mọ̀wọ́ wa mi mọ̀ wẹ́sẹ̀ mi ẹsẹ̀ mi pọ̀ púpọ̀ ọ̀làmù. Ìgbà tí wọ́n rìnrìn àjò yìí wọ́n wá dé síbi tí ò kúnkùn. Ìgbà tó kúnkùn kálukú wọn wá wá bi tí wọ́n sá sí ní kíjokíjo ló bá sá sínú ihò àpáta. Nínú ihò àpáta tí wọ́n sá sí bẹ́ẹ̀ ni atẹ́gùn ńlá kan bá gbé àpáta ńlá yìí tó bá fi ka ihò yẹn mọ́lẹ̀. Kálukú wọn lọ́kùnrin lóbìnrin wọ́n wá ń sọ fúnra wọn pé ẹ jẹ́ ká fi iṣẹ́ dáadáa wá tá a ṣe, ẹ jẹ́ fi ṣàkàsọ síwájú ọlọ́run. Bóyá látara eléyìí ọlọ́run wa aṣíjú àná ò wà nínú wàhálà tí àwọn wà yìí. Ìjọba mùsùlùmí lọ́kùnrin lóbìnrin kò sí ẹni tí hù ò lè ṣalẹ̀ sí láyé. Ìgbà tí wọ́n á ń lọ wá sí nǹkan kan lọ bí ò bá sí nǹkan kan ìgbà míì nǹkan míì lè wáyé nígbà míì tó yẹ sí pé kò fi ṣe násìrò ní nẹ́dọ̀rọ̀ síwájú ọlọ́run. Àwọn arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n wá bẹ ọlọ́run fọlọ́run kó wá wọn sí gàgà kúrò lórí àpáta yìí. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ bọ́ síbẹ̀ iṣẹ́ tóun ṣe tó da lójú tí ò sí ẹlẹgbẹ́ rẹ̀ òun náà ni pé ìyá tó bí nínú ni máa ń ṣètọ́jú rẹ̀. Tí ìyá rẹ̀ ò bá jẹun kìí jẹun. Tí wọ́n yí àwọn ìyàwó bá dáná tán òun yóò gbé abọ́ fúnra rẹ̀ yóò lọ kún rẹ̀ síwájú. Ẹ pé orun ti gbé ìyá yìí lọ ọmọ yìí náà yóò kúnlẹ̀ lẹ́ni tó kúnlẹ̀ lẹ́ni tí ó máa retí kí ìyá rẹ̀ ó dín títí ń gba mí ó lè jẹ́ pé ibẹ̀ ni ó sunkún jù. Arákùnrin ló bá sọ fọ́nà ọlọ́run nínú wàhálà tí mo wà yìí nínú wàhálà ọ̀gbun tí mo wà yìí dákun bá mi ka kú òun bẹ́ẹ̀ tó bá fi iṣẹ́ dáadáa tí ń ṣe sí ìyá rẹ̀ ní ló fi béèrè nǹkan níwájú ọlọ́run. Àwọn àfáà jẹ́ kó yọra pé níjọ́ náà lọ́hùn àpáta tó bo ọ̀gbun yẹn mọ́lẹ̀ kòtò yẹn mọ́lẹ̀ kìí ṣe àpáta kan tá a lè pé ẹja ti kú lẹ́yìn pé kọ́lọ́hun ká bẹ lọ́hùn kọ́lọ́hun kó mú àpáta yẹn kó mẹ̀yàn wá. Arákùnrin ó ṣe rárá sí ìyá rẹ̀ ó sì rí èrè ìyá rẹ̀ tó ṣe dáadáa sí ó tọ́jú ìyá rẹ̀ kò dàbí àwọn olówó míì tó jẹ́ sí pé àjẹkùn oúnjẹ níyà wọ́n jẹ àwọkùn aṣọ òun làwọn ọmọ wọn wọ̀. Tí ẹ bá fẹ́ rí ojú rere ọlọ́run níwájú ọlọ́run òun kò tọ́jú àwọn òbí rẹ̀ méjèèjì. Gẹ́gẹ́ bí àsìkò ẹni ẹlẹ́ẹ̀kejì tí òun náà wà nínú kòtò yìí torí pé wọ́n rí pé bàbá olówó tó sì jẹ́ dúkìá ó tọ́jú ìyá rẹ̀. Ìyá rẹ̀ tó sì tọ́jú yìí ó jẹ́ kọ́lọ́hun sí gàgà atẹ́gùn àlàáfíà sí wọn níbi tí wọ́n wà. Ṣùgbọ́n ká ní pé irú èmi irú ẹ̀yin labá wà ní ààyè tá a wí yìí kí ni ta fẹ́ sọ fọ́lọ́hun tí òun wákàtí márùn-ún ta kí àbí àwẹ̀ tá a gbà àbí zakata ṣe àbí jẹ́ sí pé kárí mi
gbogbo ohun ti ta lero pe o je awon nkan gidi yi ni so tolorun ba fe sesa re ni o sa esa de bi pe ori si nkan kan ti o wulo nu gbogbo ti se siwaju olorun ara kun ele ke lo na ba dide duro ba ni ti ma to n be laye ohun gan olowo ni tori bi kaluku won ipo ti won wa lo lo yen won ti ka si pe boya boya le kiamati ya ni tori bi anabi ni mama ta ebi to ba ti ku kotu kamati ki abatu alkiamati ya no ti dide alkiama on to ti dide nto wa la ko ja ku o mo lo lo o si bi to lo mo alkiama na lo lo ara kun yi ohun a je ni je si pe o lowo lowo ni dukia nigba ti won lowo lowo yi o wa je pe ninu ilu won iyen mu arakunrin yi nikan le n to ni access si ibi ti won ti n ta ounje arakunrin nikan lo ni ibi ti won ni access si ki o ibi ti won ti n ta ounje igba ti arabinrin kan wa de odo re ninu awon enlembe awon eku atijo ai bawo na we wa npe lo ba lagbaja latijo yi kini kan arabirin ba ni ibi ni npa ohun ati awon ebi ohun lagun sanu ohun tori tolohun arakunrin ba ni oda nti nbembe ni pe ohun o sanu re amo gbese tin be lorun ohun lati joy o ti mo bi ti to mo bi are si arakunrin ni olohun gba obirin olohun gba to won bebe nigbati arakunrin fun lo nje ni arabirin wa nbere lodo re pe eyi ti to file fun mi tori tolohun yi ni ka ni pe won gba eleyi na lo ba file nitori tolohun to si fi unle to ma kini re ti o fe ri nibi to fe bo nse ba ti arabirin yi to se waze fun arakunrin ki lo ko re be ni ero olohun ba ba ohun ero olohun ba tan o wa ni gbogbo ohun ti ohun ni lo ni ran ounje gbogbo e ni ki won kojo patapata ki won si ru gbogbo ti won lo lo ni arabirin ìwà tí arákùnrin sọ fún ọlọ́run ọlọ́run èyí tí gbogbo èyí tí mo ṣe yìí tí mo yá fi arábìnrin yìí mo yá fi rẹ̀ nítorí tiwọ́ ọlọ́run ni tó bá ṣe pé tòótọ́ ló gba ìyá ìsàárà tí mo ṣe yìí ọlọ́run làwa kò nu ọ̀gbun tá a wà ní atẹ́gùn bá tó fẹ́ sí wọn atẹ́gùn fẹ́ sí wọn tó bá tó di ibi ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹta òun náà kò ṣàláì má jẹ́ olówó àmọ́ ohun tí wọ́n ń jẹ́ wàhálà àti tiẹ̀ tó fẹ́ fi mọ́ ọlọ́run ọ̀tọ̀ ni kí ni wàhálà àti tiẹ̀ ni pé ó bẹ àwọn alágbàṣe ó bẹ wọ́n níṣẹ́ iṣẹ́ tí ó sì bẹ̀ wọ́n yìí iṣẹ́ tí wọ́n gbọ́dọ̀ ṣe lóòjọ́ ni bí ká sọ pé ìyẹn fẹ́ kí ló kọ rẹ̀ báwọn ṣe ń pè bí kéèyàn fẹ́ kọ́lé bí àwọn mẹ́sìn mẹ́sìn tí wọ́n yẹn fẹ́ kọ́lé ó wá jẹ́ pé iṣẹ́ tí ó bẹ̀ wọ́n yìí iṣẹ́ ọjọ́ kan ni tàbí kí wọ́n fẹ́ roko lẹ̀ kí wọ́n fẹ́ kọ́lé ni arákùnrin tó wá gba ẹni tí ó bá kọ́lé yìí wọ́n ti jọ dúnadúrà ìgbà tí wọ́n dúnadúrà lọ́lọ́sàn kíníkan kí wọ́n ṣe gbogbo ilé ni ìgbà tí wọ́n wá ń ṣiṣẹ́ yẹn lọ arákùnrin wa rí i pé ẹni tó ń kọ́kọ́ gbà lálákọ̀ọ́kọ́ yẹn kò lè parí iṣẹ́ yẹn lójúmọ́ nítorí ìdí èyí ó ní ìdí láti lọ pe ẹlòmíì wá tí wọ́n lọ pè wáyìí ẹlòmíì tí wọ́n pè wáyìí ó wá jẹ́ pé iṣẹ́ tó ṣe tó mú ṣe láàrin bí ìṣẹ́jú kan sí mẹ́wàá iṣẹ́ rẹ pọ̀ ju ẹni tí níṣẹ́ látàrọ tó bá rí bẹ́ẹ̀ nígbà rẹ pé owó tí mo rí ń fún yín òun ni wọ́n ló ti ń ṣiṣẹ́ bọ̀ látàárọ̀ àmọ́ tó ọ̀sán yìí iṣẹ́ tó ṣe ní tilẹ̀ tọ́lọ́ ó ṣe tilẹ̀ lọ torí náà ẹ̀pin owó méjì déédéé ìgbà tí wọ́n ní kí wọ́n pín owó méjì ẹnìkan ètò owó tó wà níbi iṣẹ́ látàárọ̀ ló bá bínú nígbà tí ó bínú ló bá bínú fi owó lẹ̀ arákùnrin yìí tó jẹ́rú ọlọ́run táwọn náà ń bẹnu òtò yìí
ni wa so fọlọrun pe ni jọ na lohun owo tarakunrin yi ko le fohun owo n pada wa di iyan kilo pe putri nla otoju owo na fun otoju owo na owo ti to ikale pe ha iro ohun ni gbaru owo yi to fi binu ko le arakunrin wa mu owo yi to fi ra die o fi ra die ba to ra die to ri gba die po o ta adie o ba o rewure o ra molu e wa wo olohun pelu ara en to wa binu le to fowo le ni jo to ti ku onu le to ku ole pe ohun lo ohun bin lo to ri lagbaja ni jo na titi jo fi pada de orowo kan mu bo Allahu akbar orowo kan mu bo iba to de to de sodo ere ti to je lo lo ba ni owo ohun ko kere kankan ni latojo yi owo en bembe owo en bembe to babo lo ba mu kokoro fun pe bi bye o lo wo nipa ti o de be to ri lo ba ri pe kini ti tun be olowo ati mo pe olowo kini kan kini kan o sa arakunrin ba ni oda gbogbo owo to ko le njo kini lo ohun lo di adie lo di ewe lo toyin na ohun yo da gbogbo e fun pe ko ma mu lo Allahu akbar eri so mun ti je iran lowo abi atileyin ta ba fe lodo olohun afi ka na se ohun to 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 mo siwaju olohun afi ka na se ohun to ba mo siwaju olohun nitori pe olohun ni ayo le dina mo taqullaha wa btagu ilayhi alwasila o le pa yo won olohun e si wa wa awon akaso e wa siwaju ohun olohun tori pe ko si n ta fe se laye yi ti o lo lasan bi tomorrow ba ye wa abi bọlọrun ba se gbe oro ngba bi o ba ye wa ibo wa ye wa njo pe dan ki amo to ina e lagbaja o se mimi lagbaja o se gbani pupo e ta wi ka kiri ni agboye olohun to ohun ni kata ni pe abagba gboye olohun bo se to ati bo se ye ni opolopo ohun ta kapun yen o je ohun ta kapun olohun ba laanu o ko to bo sanu wa o bi abukata ni koro ati gbangba to olohun wa ni ki hadisi ko je ibaniwi gidi feni kokan wa kajeki ko je ibaniwi feni kokan wa akoko ni pe ka gba pe gbogbo ba se le da laye pata njo kan bo ta pada wa pade waju niwaju olohun se pe ateni o lare ateni o lebi gbogbo e a jo ma wa niwaju olohun uratan ufatan njo pe dal kiyama ni a ba pade niwaju olohun lagbaja o bo pata ko si nbe uratan opolopo awon eyan nijo na iwo gbonuwa lo fata lo uratan ti won ma so fun lagbaja pe a lagbaja o ma wa wu ni pe ha won tin be waju mi o koja ewu teni ko ni tenikan o da bi anabi musa alayhi salatu wassalam njo ti anabi musa lo we se si won pe iwe anabi musa o ni ato tori pe anabi musa e wo laarin ke wo laarin awon eyan to ba ti fe lo we ninu ogbo ni o ti lo we o wa di jo kan anabi musa alayhi salatu wassalam awon e tin so le nu ni awon kan ni o da bi pe eni ti o do pon mo tori pe ti o do birin mo bi anabi musa se man tọ́jú ààrẹ àwọn èèyàn máa ò gbà tó dà pé ọkùnrin yìí sọkùnrin nítorí tọ́lọ́run wá fẹ́ túnà sírí rẹ̀ ó lọ wẹ̀ tó bá mú aṣọ rẹ̀ tó bá fi kọ́ sórí àpáta pátánà ìbí musa wẹ̀ tán kó má sọ fọ́wọ́ làpáta wá sọ síwájú dákun ó rí pé n wọ́ sọ kíníkan rárá àfìgbà tí anabi musa alayhi salatu wasalam tó lé aṣọ rẹ̀ tí apáta bẹ̀rẹ̀ sí rìn káàkiri tẹ̀lé
titi debi pe won fi kiri origun merin ilu wonjo na Olorun ase ohun ta won se oto ohun to Olorun se oto riro ti yin si se to lo Alele Musa gbogbo ara ilu ti pa po won ni o da gbe okunrin yi lawo ni ke se pe o se kilo ko e ase gbogbo bi aso se apata se ku aso lo ni ti kaluku n pa lori Alele Musa ni Musa yen oto ni bi ti awon ara ilu n wo Allahu akbar ke se Anabi Musa ga ni se Anabi Musa Alele Musa o pe ah Alele Musa ma ni ni ah ase aso okunrin ti eni ase kini kan ẹni pé ọ̀tọ̀ ni ohun tí ọlọ́run fẹ́ fi hàn ọ̀tọ̀ ni ohun tí ọlọ́run fi hàn ọ̀tọ̀ ni ohun tí wọ́n rí ẹni ọlọ́run ni ayọ̀ ẹlẹ́dìní àwọn láti ẹkùn ká ẹlẹ́dìní àdá ọmọọ̀sà fàbára àwọn omi máa kọ́ọ̀lù ọ̀kẹ́ àná ẹ̀yìn dẹ̀lá ẹ̀wọ̀ díjà torí ìdí èyí tí ọlọ́run bá gbèsè mí ìdéǹgbà mi àfi kí òun farabalẹ̀ kó farabalẹ̀ kó rò wí pé kó rorú sí pé èyí mo fẹ́ ṣe níṣẹ́ yìí èyí mo fẹ́ dáwọ́ lé yìí ṣó da àbí ò da tí mo lè fi tọrọ nǹkan wájú ọlọrun pẹlú ògbọ ọlọrun torí náà ọlọrun ọba aláàánú ọba tó ní déédéé àti dáná kó ṣàlékún àlàáfíà fẹni kọọkan wa ọlọrun ọlá ṣéèdè lójú náà nàbí àmà torí ẹlòmíín ní ọlọrun fún ní gbogbo nǹkan tó ń béèrè òun náà sì ti gbà pé kí gbogbo nǹkan tọlọrun wá lọdọ tiẹ náà òun náà ṣe fọlọrun sí ọjọ wàá nú ara rẹ ní pẹlú wáàzí tẹ ṣe fún wa ǹjẹ́ táwa lè ṣe gbogbo nǹkan tọ́lọ́ fẹ́ lọ́dọ̀ wa ọlọ́run náà ṣe nǹkan tá a fẹ́ ṣùgbọ́n a lè ṣe gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ kọ́lọ́ ìlédìmọ̀ rẹ̀ èyí tí a ṣe tí ọba yọnu ọlọ́ọ̀ pàdé ni kọ́lọ́run ṣe fún wa. adúpẹ́ fọlọ́ asàsàlátò fanabi wa muhammad sallallahu alayhi wa sallam àkọ́kọ́ kíkí wa ọlọ sí ẹbí olúgbọ́n àti ẹbí atúfátà fún mọ̀mọ́ wa alájà bíntú tí wọ́n jáde láyé ní ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n ṣe àdúrà wọn ní àná sunday ní mímọ́ gbogbo ẹbí ní ká dúpẹ́ fún gbogbo àwọn èèyàn pátá tí wọ́n wá àtàwọn tó fẹ́ wá tí wọ́n ráyè wá fún ìdí kan tàbí kejì ọlọ́ ìlédìmọ̀ rẹ̀ yóò jẹ́ kí ọdún jìnnà síra wọn alájà wa tí wọ́n kú náà iwájú tí wọ́n dojúkọ ọlọ́njọ́ dá ẹyin tí wọn fi sílẹ ọlọrun mẹjọ bàjẹ ọlọrun mọ sí ikú náà ní tẹléńtẹlé àwọn ọmọ tí wọn á fi sílẹ bẹrẹ lórí alhaji wa abdulrasaq edori kéke inú wọn ọlọrun ìlúdùmọ rẹ jẹ wọn gbọra wọn yé ọlọrun mọ sẹrù bá wọn ọlọrun dúró tì wọn ọlọrun ìlúdùmọ rẹ kọ sàánú wọn gbogbo àdúrà tí wọn gbà tá a gbà lánàá fún mọ̀mọ́ ọlọ́njọ́ bá wọn kì í wá sí lórí mọ̀mọ́ nìkan èyí kárí gbogbo òkú mùsùlùmí pátá ètò bá wà ní òkẹ́nú gẹ̀ kọ́lọ́n sàmì kò fún ètò bá kù díẹ̀ káàtó kọ́lọ́n ìlédìmọ̀ ọba ayọ́ ní àná àwọn ẹbí alhaji razak wọ́n jọ àwa ìjọ nasrullah alifa tí wọ́n jọ wá lójú wọ́n ní ètò tí à ń ṣe lórí zuria fm wọ́n ti ẹ̀kọ́kọ́ rànyàn wá pé kọ́ wá sanwó ọ̀sẹ̀ mẹ́ta fún wa ni ṣùgbọ́n gbà tí wọ́n dé zuria wọn ọ̀bẹ ni tí wọ́n fẹ́ sanwó fún so njọ sunday lánàá síta wa bí àdúà ni wọ́n kawó ọ̀sẹ̀ mẹ́ta fún wa pé ká fi máa bá ètò náà lọ tí èyí bá ṣe títí wọn ti ọ̀sẹ̀ mẹ́ta tí wọ́n filẹ̀ mo lérò pé òní tá a bá ti ṣe prógáàmù yẹn a ní tẹ̀síwájú lórí rẹ̀ mọ́ èyí ló dífá fún pé à ń pe gbogbo àwa àjọmọ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà wípé ẹ̀ràn wa lọ lórí ètò yìí ká máa bá a lọ ṣùgbọ́n inshallah pẹ̀lú ògo ọlọ́run a ní jẹ gbèsè lórí ètò yìí ibi tí agbára wa bá mọ ibẹ̀ náà láàdúró mọ́ ibi tá a bá dé tá a bá rí owó san lọ síwájú mọ́ láàdúró mbẹ̀ ìgbà tí ọlọ́ba yóò tún bá wa fi sínà ètò náà adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹbí méjèèjì olúgbọ́n àti àtúfátà àjọṣe tó wà láàrin yín tó wà láàrin wa ọlọ́ọ̀ ìlédìmọ̀ rẹ̀ kò ní dàrú
gbogbo yi tan se ni ti dada gege bi afa ti fi se wazi iru ore ti won se fun ijo nasrullah al-fati ti won se fun esin islam tori gbogbo eni ti n ba n gbo wazi laarin ose meta yi gbogbo ladare o lo mo ba mama ore ti won se ina o to fi toro lo nkan lodo olon gege bi wazi ta fa fi se fun aloni olohun idu mari o gbadura ju ba se aye lo táwọn náà sì wà pẹ̀lú ọmọ púpọ̀ ìjọ náà sọ̀rọ̀ láì pàtí lápapọ̀ agbẹ́lọ́wọ́ aláàjì razak olùsàdúà ló débi àtúfàtà kèésù ní kaisa ní ibi méjèèjì tọ́sàdúà ńjọ tí àti orítẹ́dé wọ́n ní ìtanikúkà ọ̀sẹ́ni tí ó náwó pé òun ní kúkà ṣùgbọ́n ọlọ́run ọba lọ́bẹ lẹ́tọ́ títò gbogbo nǹkan rẹ̀ lábẹ́ bẹ́ẹ̀ à ń kí gbogbo àwọn ẹbí ẹ̀gbá lápapọ̀ fún bọ̀dá bàbá wa tí wọ́n jáde láyé lánàá broda elijah muftau nígbà tẹ́nìkan ọmọ ibi ni ó ní ṣe mùsùlùmí ni wọ́n ni wọ́n ní tó orúkọ tí wọ́n mọ̀ ọ́n mọ́nu ṣùgbọ́n ó kọ́ wọn gangan muftau ni tí wọ́n sì ń kírun kọ́lọ̀ elédùmarè bá wa tán sáfẹ́fẹ́ rere iwájú tí wọ́n dojú kọ́ kọ́lọ̀ ń jọ dá akí gbogbo ẹ̀gbá lápapọ̀ akí ọ̀kan náà àwọn council of elders wa alhaji oladele tawid tí wọ́n jẹ́ chairman ẹ̀gbá parapọ̀ ní kumasi nbí akí wọn nítọ́ akí wọn tẹ̀dùn ọkàn wípé ọlọ́run elédùmarè yóò dúró tì wọ́n wọ́n á ní ká sọ fún gbogbo jọ̀mọ́ pé tọ́ba àdéjọ́ sunday ni wọ́n ṣe àdúrà wọn ní middle b ní dèdè aago mẹ́wàá láàárọ̀ ọlọ́run elédùmarè yóò sọ àdìgbà náà lọ. Àmì ọ̀dún ànfàsìkò yìí tọrọ àlàáfíà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí wọ́n wà nílé àwọn tí ń lé gbé tí wọ́n jáde tí wọ́n rìn wọ́n gbé jáde kọ́lọ̀ ń sàmìkún àlàáfíà fún àti ìyá àtàwọn bàbá wa àwọn míì wà nílé wọn ò lè gbé jáde wọ́n wà nílé ọlọ́run mọ́sá fún wọn lálàáfíà gbogbo ìgbà tí ọba ya ọlọ́run elédùmarè gbúrò kálímọ̀tì ṣáàdà láì la ilọ́lá muhammed rasulillah sallallahu alayhi wa sallam ọlọ́run mọ́sá fi ta wá lọ́rẹ̀ ẹni tó ọba wù ló ń fi ta lọ́rẹ̀ ọlọ́run mọ́sá fi ta wá lọ́rẹ̀ ọláyé anabi muhammed àwọn stars wa ni ká sọ fún gbogbo ọmọ ìjọ nasrullah al-fati pátá pé pẹ̀lú ògo ọlọ́run tó bá dijọ́ sunday a ṣe special prayer torí àwa àti iléyá bí ọ̀sẹ̀ méjì àbí mẹ́ta ló kù báyìí ọlọ́run káwa kẹni tí ó ṣe àìsàn tó gbòde ọlọ́run elédùmarè kò ní jọ́ kàn wá kò ní kẹ bí kò ní kara àwọn tó ti kàn ọlọ́run fún wa lálàáfíà àwọn tó ti jọ́ lọ́run pè látara rẹ̀ ọlọ́run elédùmarè yóò ṣàforíjì fún wa àwa tí ò tí kàn ọlọ́run ní jọ́ kàn wá ìdí tádùá fi pọ̀ lórí àṣà ẹni pé a fẹ́ ṣe iléyá gan ọ̀pọ̀lọpọ̀ wa ọmọ pé iléyá ti súnmọ́ nítorí pé kò sáàyè láti lọ hajj torí hajj ni máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ pé iléyá ń súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ọmọ pé iléyá ń súnmọ́ tọ́ ìwọ ọlọ́run ọba náà lọ́ba tó tó bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ tí ó sì máa ṣe bẹ́ẹ̀ ọlọ́run ṣe dáadáa fún wa má dà wá láàmú ọláyé anabi muhammed wọn ní ká tètè dé àsálà tó ń jọ sunday fún special prayer lẹ́ẹ̀kan sí ẹbí àtúfátà ẹbí olúgbọ́n ọlọ́run ní dáàrin wọn rú lẹ́yìn ikú alájà ọlọ́run elédùmarè ìwọ sí tiẹ kémi ó sì tèmi ọlọ́run níjọ́ bọ́ sí wọn láàrin ọlọ́run sànìkú ìfẹ́ sí wọn ọláyé anabi muhammed lábẹ́ bẹ́ẹ̀ àdákẹ́ lórí pírójẹ́kìtì ìjọ nasrullah al-fati tí a gbé síwájú àwa káàkọ́ ọlọ́run ní ọkọ̀ ọlọ́run tí ọkọ̀ ò ní sọ̀kalẹ̀ àwọn èèyàn náà ní òfìsí sábàbí kíkọ́ rẹ̀ a ní à ń tọrọ ọlọ́run elédùmarè kò fún alágbára láti ṣe gbogbo ẹ̀yìn tí ẹ bá wa ṣe tí ó fi rọrùn yóò ṣe ní rọrùn fún yín tẹ́ fi ṣe gbogbo ọ̀nàkọ́nà tí ọlọ́run elédùmarè tí ó fi jẹ́ kí pírójẹ́kìtì náà kọ́ láṣeyọrí ọlọ́run elédùmarè yóò ṣe ní rọrùn fún gbogbo wa àtonítọ́rọ́ àtoníkọ́bọ̀ àtonísìsì ẹni tí ọba lè kówó fún wa ní cash tọ́ba ní nǹkan kan tí ó gbénu project yẹn yóò jẹ́ nǹkan tí ó dùn mọ́ wa
laipe laiji ni eto ise yo bere lori re gbogbo eti akakale yi ma fe ki awon stars wa kon fi aduati pelu owo se meta tun so fun akeso keke olo gbo alasi amen gbogbo awa ti an san toro ko bo nbe na ti du yi na fi debi to de to olorun ni dun ala da re amen olorun sa ni ko ariziki fun bismillah ya ustad bismillah arrahman arrahim sallallahu alaihi wasallam muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima allahumma ya allah يا من لطفت بخلق السماوات والأرض ولطفت بالأجنة في بطون أمهاتها ولطف بنا في قضائك قد قلت فانك بكرامك يا أرحم الراحمين اللهم انصرنا بفضلك سلطاننا وأهلك فرة أعدائنا وآمنا في أوطاننا وأولي أمرنا خيارنا ولا تولي أمرنا شرارنا وارفع مقدع غضبك عنا ولا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا يا رب العالمين إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واني اللهم بو اللهم با اللهم سيتي اني يسي تريد وبا لوسي تالا في لوبا لوسي يسي اني تالا في لوبا واللهم با نالوبا سيبي اللهم بو اللهم با سيتي اني يسي Olorun gbo Olorun gba se nti mo ni ose to ba ko to se ti mi dani mo fe lo saba ko se nta lo saba to ju Olorun ba lo Olorun ma saba se subhana rabbika rabbil izzati amma yasifun assalamu alaykum allahumma anta rabbi la ilaha illa anta تزكي قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب عليه الصلاة والسلام ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أم اختم بالخيرات أجعلنا